kú àkókò yìí o gbogbo ẹ̀yin olùwòran wa mo tún kí n káàbọ̀ lẹ́ẹ̀kan sí orí ètò wa oore ọ̀fẹ́ fún ìyípadà èyí tí ó ń dé sí ojú ìwòran yín ní àkókò yìí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún mi láti ti mú ọ̀rọ̀ rẹ̀ wá. Orúkọ tèmi ni àlùfáà Timothy Òjó láti ìjọ onítẹ̀bọmi ìgbàgbọ́ èyí tí a ń pè ní Faith Baptist Church ní ìlú Ògbómọ̀ṣọ́ ní agbègbè Stadium. Mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run láti mú ọ̀rọ̀ Ọlọ́run wá sí ojú ìwòran yín. Mo gbà pé ọ̀rọ̀ Ọlọ́run yóò jẹ́ ìbùkún fún ayé yín. Gẹ́gẹ́ bí orí ọ̀rọ̀ ètò wa yìí tá a pè ní oore ọ̀fẹ́ fún ìyípadà, Ọlọ́run fi ọ̀rọ̀ rẹ̀ kan sí mi ní ọkàn nípa oore ọ̀fẹ́ èyí tí mo rí nínú ìwé Éfésù orí 2. Gbólóhùn kan jáde ní ẹsẹ̀ 4 yẹn, ó ní ṣùgbọ́n Ọlọ́run. Wọ́n bẹ̀rẹ̀ sí ronú ṣùgbọ́n Ọlọ́run kí ni? Ọlọ́run wá fún mi ní orí ọ̀rọ̀ yìí láti pín pẹ̀lú yín pé ṣùgbọ́n Ọlọ́run ìtàn ìyanu oore ọ̀fẹ́, but God the amazing story of grace. But God the amazing story of grace. Lẹ́ẹ̀kan sí ṣùgbọ́n Ọlọ́run ìtàn ìyanu oore ọ̀fẹ́. Ìtàn ìyanu oore ọ̀fẹ́ yìí ó ní mo fẹ́ pín pẹ̀lú ìwọ arákùnrin àti arábìnrin tí ó ń gbọ́ mi ní àkókò yìí. Ẹ jẹ́ kí a wo inú ìwé Éfésù orí 2 láti ẹsẹ̀ 1 ni ọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀, á wò dé ẹsẹ̀ 10. Ṣùgbọ́n orí ọ̀rọ̀ tí gbólóhùn yẹn ti jáde náà ní ẹsẹ̀ 4 tó ní ṣùgbọ́n Ọlọ́run. Ẹ jẹ́ ká sáré ka bí ẹsẹ̀ mélòó kan fún wa. Ní ẹsẹ̀ 1 ó ní ti ẹ̀yin ni ó ti sọ di ààyè nígbà tí ẹ̀yin ti kú nítorí ìrékọjá àti àwọn ẹ̀ṣẹ̀ yín nínú èyí tí ẹ̀yin ti ń gbérí, àní bí ìlànà ti ayé yìí gẹ́gẹ́ bí aláṣẹ agbára ojú ọ̀run ẹ̀mí tí ń ṣiṣẹ́ ní ìsinsìnyí nínú àwọn ọmọ aláìgbọràn, nínú àwọn ẹni tí gbogbo wa pẹ̀lú ti wà rí nínú ìfẹ́kúfẹ̀ẹ́ ara wa, à ń mú ìfẹ́ ara àti ti inú ṣẹ, àti nípa ìṣẹ̀dá àwa sì ti jẹ́ ọmọ ìbínú gẹ́gẹ́ bí àwọn yòókù pẹ̀lú. Ẹsẹ̀ 4 wá ní pé ṣùgbọ́n Ọlọ́run, ọ̀rọ̀ yẹn lágbára, ó ní ẹni tí í ṣe ọlọ́rọ̀ ní àánú nítorí ìfẹ́ ńlá tí ó fi fẹ́ wa. Ẹ wá wo ẹsẹ̀ 5 yẹn, ó ní nígbà tí àwa tilẹ̀ ti kú nínú ìrékọjá wa, ó sọ wá di ààyè pẹ̀lú Kristi, oore ọ̀fẹ́ ni a ti fi gbà yín là. Ṣùgbọ́n Ọlọ́run ìtàn ìyanu oore ọ̀fẹ́. Apostle Paul, Ọlọ́run fún ní ọ̀rọ̀ yìí láti kọ sí àwọn ará ìjọ Éfésù nípa ìtàn ìyanu oore ọ̀fẹ́. Ohun tí mo fẹ́ pín pẹ̀lú wa ní àkókò yìí, ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run, a tún fẹ́ sọ̀rọ̀ yín, ẹ bá wa sọ̀rọ̀ yín kí ẹ̀mí Ọlọ́run kó ṣiṣẹ́ nínú ayé wa, kó mú ìdálẹ́bi ọkàn wá, ìpinnu ọkàn sí rere, kí ọ̀rọ̀ Ọlọ́run kó sì jáde sínú ayé ẹnì kọ̀ọ̀kan tí ó ń wò wá ní àkókò yìí, kó ṣiṣẹ́ tí Ọlọ́run rán, kí gbogbo ògo kó sì jẹ́ ti Ọlọ́run. Ògo ni fún orúkọ Olúwa Jésù Olúwa wa, àmín. Ṣùgbọ́n Ọlọ́run ìtàn ìyanu oore ọ̀fẹ́. Paul bẹ̀rẹ̀ jẹ́ tí ẹ̀kọ́ sọ báyìí, ṣé mọ̀ pé tí a bá ṣẹra wa a máa ń fẹ́ ká dáríjìra wa. Nǹkan tó máa ń dùn yàn ó ní pé tí ẹnìkan bá ní àmọ́ dáríjì ọ́, ṣùgbọ́n tó di ọ̀sẹ̀ tó tún tẹ̀lé tó ní sọ mọ̀ pé o ṣe báyìí lọ́sẹ̀ tó lọ, sọ mọ̀ pé báyìí náà ló ṣe, tó dà pé kò tiẹ̀ tí ì gbàgbé. Ṣùgbọ́n ìtàn ìyanu oore ọ̀fẹ́ tá a fẹ́ sọ, ó sọ nípa pé ńgbà tí Ọlọ́run rà wá padà tó dáríjì wá, ó sọ wá di ọ̀tun, ó tún wá bí, ó sọ wá di ọmọ Ọlọ́run, ó á di ẹ̀dá titun, ìtàn wa yí padà. Èyí ni a fẹ́ wò. Paul bẹ̀rẹ̀ pẹ̀lú ìtàn ìyanu oore ọ̀fẹ́ yìí láti kọ́kọ́ sọ fún wa ipò tí ẹni tí ò ní Kristi wà. Paul started this thought line in this chapter by first presenting to us the position of a person without Christ. Lé ẹsẹ̀ 1 sí 3. The position of a person without Christ from verses 1 to 3. Ní ẹsẹ̀ 1 sí 3, ipò tí ẹni tí ò ní Kristi wà. Kí n sọ fún ọ pé nípò oore ọ̀fẹ́ Ọlọ́run ní ọdún 1993 oṣù kẹta ọjọ́ kejì oṣù kẹta March 2nd 1993 ni mo di àtúnbí, ni mo di ẹni ìgbàlà. Ní oore ọ̀fẹ́ yìí ìyípadà, oore ọ̀fẹ́ fún ìyípadà ló ṣiṣẹ́ nínú ayé mi tí mo di ọmọ Ọlọ́run. Mo ń sọ fún wa arákùnrin àti arábìnrin, wọ́n náà lè ní ìrírí oore ọ̀fẹ́ yìí, wọ́n náà lè ní ìrírí oore ọ̀fẹ́ fún ìyípadà tí wọ́n náà tí ìtàn rẹ̀ ó jẹ́ ṣùgbọ́n Ọlọ́run ìtàn ìyanu oore ọ̀fẹ́. Paul sọ fún wa sẹ́ ipò tí ẹni tí ò ní Kristi kọ́kọ́ wà. Kí ni ipò yẹn? Àkọ́kọ́, ó jẹ́ òkú. Ní ẹsẹ̀ 1 ó ní ẹ̀yin ni ó sì ti sọ di ààyè nígbà tí ẹ̀yin ti kú nínú ìrékọjá àti ẹ̀ṣẹ̀ yín. Ẹni tí ò ní Kristi ó jẹ́ òkú, ó ti kú. Nígbà tí a bá ń sọ̀rọ̀ ikú,
ikú túmọ̀ sí ìpínyà, ó túmọ̀ sí ìyapa. Ikú túmọ̀ sí pé ẹni tí ó ti lọ tá a lè ríra mọ́ ní ti kú tara. Nígbà tí arákùnrin àbárábìnrin àbí ènìyàn bá kú, ènìyàn ti ní ìpínyà ní ti ayé yìí. Bẹ́ẹ̀ nìyẹn lẹ́yìn ọdún díẹ̀ tó bá wá tí wọ́n ń dámọ̀ nǹkan Yorùbá mọ̀ pé ní àkúdàáyà. Èmi ò gbàgbọ́ pé ọ̀rọ̀ Ọlọ́run sọ bẹ́ẹ̀, ọ̀rọ̀ fúnjọ́ mi nu. Ṣùgbọ́n pé wọ́n sọ pé a ti fi lélẹ̀ fún gbogbo yẹn láti kú lẹ́ẹ̀kan lẹ́yìn rẹ̀ ìdájọ́. Ṣùgbọ́n tí à ń sọ ní tí a bá rí mọ́sẹ́ máa ń sọ tẹ́nìyẹn dìde tá a rí ṣáàdì mọ́ àṣà nítorí pé a mọ̀ pé ó ti kú, ó ti ní ìpínyà, ó ti lọ. Ní ti ẹ̀mí wá rè nígbà tí èèyàn wá sí ayé nípa ẹ̀ṣẹ̀ babaláwa Ádámù àti Éfà, a bí wa sínú ẹ̀ṣẹ̀, àti wá jogún ẹ̀ṣẹ̀ yẹn, àti wá kúkú ti ẹ̀mí. Olóńsọ bí ó ní a ti kú nínú ẹ̀ṣẹ̀ àti ìrékọjá wa, a ti ní ìpínyà ti ẹ̀mí kúrò ní ọ̀dọ̀ Ọlọ́run. Nígbà tí èèyàn bá wá kú ní ipò ìpínyà ti ẹ̀mí yìí, ikú ti ẹ̀mí ni ó wà ní ìrírí ikú kejì ní tí í ṣe ikú ayérayé, ìpínyà pátápátá ayérayé kúrò ní ọ̀dọ̀ Ọlọ́run ní ọ̀run àpáàdì. Ohun tí ọ̀rọ̀ Ọlọ́run wá ń sọ nìyí pé fún ẹni tó bá wá di àtúnbí tó níwà nínú Jésù, èmi tí mo ti di àtúnbí, ìtàn ìyanu oore ọ̀fẹ́ wá ṣẹlẹ̀ nínú ayé mi. Torí pé oore ọ̀fẹ́ fún ìyípadà ó ṣẹlẹ̀ nínú ayé mi. Ṣùgbọ́n fún ìwọ tó ń wò mí tó tí ní Jésù, tó tí ní ìgbàlà, tó tí di àtúnbí, ó tí ní ìtàn ìyanu oore ọ̀fẹ́ yìí o. A lè sọ ṣùgbọ́n Ọlọ́run nípa tẹ̀ ìtàn ìyanu oore ọ̀fẹ́. Torí ipò tó wà ní pé ó jẹ́ òkú ní ti ẹ̀mí, tó bá sì kúkú tara ó wà jẹ́ òkú ayérayé ìpínyà ní ọ̀run àpáàdì. Ilé ò yẹ kó rí bẹ́ẹ̀. Ipò tí ẹni tí ò ní Kristi wà ó jẹ́ òkú. Ẹ̀kejì, ó jẹ́ ẹni tí à ń ṣàkóso, is control, is a corpse. Lákọ̀ọ́kọ́, number one is a corpse. Number two, he is controlled. Ó jẹ́ ẹni tí à ń darí látọwọ́ àwọn wo ẹwọ́ ẹsẹ̀ kejì. Ó ní nínú èyí tí ẹ̀yin ń gbé, àní bí ìlànà ti ayé yìí gẹ́gẹ́ bí aláṣẹ agbára ojú ọ̀run, ẹ̀mí tí ń ṣiṣẹ́ nísìnyí nínú àwọn ọmọ aláìgbọràn, nínú àwọn ẹni tí gbogbo wa pẹ̀lú ti wà rí nínú ìfẹ́kúfẹ̀ẹ́ ara wa. A mú ìfẹ́ ara àti ti inú ṣẹ àti nípa ìṣẹ̀dá, a sì jẹ́ ọmọ ìbínú gẹ́gẹ́ bí àwọn yòókù. Ohun tí à ń sọ ní gbọ́ mi, ẹni tí ò ní Kristi ó jẹ́ òkú, ó sì jẹ́ ẹni tí à ń darí, èṣù ló ń darí ẹ̀ o. Ó wà ní abẹ́ ìdarí ayé, under the domain of the world. Ó wà ní abẹ́ ìdarí tàbí ìtọ́ni èṣù, under the direction of the devil or directives of the devil, of Satan. Ó sì wà ní abẹ́ ìfẹ́kúfẹ̀ẹ́ ara, under the desire of the flesh. Gbogbo ilé kò mú àbájáde. Èyí ló mú wá sí ìkẹta, ó jẹ́ ẹni tá a ti dá lẹ́bi. Ó jẹ́ òkú, ikú tẹ̀mí. Ó jẹ́ ẹni tá à ń ta owó èṣù, ayé àti ẹran ara darí. Ẹlẹ́kẹta, ní ẹsẹ̀ kẹta yẹn, ó jẹ́ ẹni tí a ti dá lẹ́bi. Wo agbá tó apá kẹta ẹsẹ̀ kẹta yẹn, ó jẹ́ kí n bẹ̀rẹ̀ ẹsẹ̀ kẹta yẹn lẹ́ẹ̀kan sí. Ó ní nínú àwọn ẹni tí gbogbo wa pẹ̀lú ti wà rí nínú ìfẹ́kúfẹ̀ẹ́ ara, à ń mú ìfẹ́ ara àti ti inú ṣẹ àti nípa ìṣẹ̀dá, àwa sì jẹ́ ọmọ ìbínú gẹ́gẹ́ bí àwọn yòókù. Ẹni tí ò ní Jésù ó wà nínú ìbínú o. Ó ní ẹni tó bá gbọ́ ọmọ gbọ́ ó ní ìyè. Ó ní ẹni tí ò gbọ́ ọmọ gbọ́ kò ní ìyè, ṣùgbọ́n ìbínú Ọlọ́run wà lórí rẹ̀. Arákùnrin arábìnrin, Ọlọ́run fẹ́ràn rẹ̀ ló mú wa lọ sí ibi gbólóhùn yẹn tí a kà ní ẹsẹ̀ kẹrin. Ọlọ́run ò fẹ́ kó wà lábẹ́ ìpinnu. Ó fẹ́ sọ ọ́ di àyè nínú Kristi. Ó fẹ́ sọ ọ́ di àyè nínú Olúwa. Ó fẹ́ kó bọ́ lábẹ́ ìdarí èṣù àti ẹ̀mí òkùnkùn àti ayé àti ẹran ara. Ó fẹ́ kó lábẹ́ ìdálẹ́bi ẹ̀ṣẹ̀ àti èṣù sí ọ̀nà ọ̀run àpáàdì. Òun ló wá mú wa lọ oore ọ̀fẹ́ tàbí àǹfààní tí ẹni tó wà nínú Kristi ní, the privilege of a person in Christ, the privileges of a person in Christ. Kí ni àwọn oore ọ̀fẹ́ yẹn? Nígbà tí mo di àtúnbí ní ọjọ́ kejì oṣù kẹta ọdún 1993, mo gba àwọn oore ọ̀fẹ́ kan torí pé ṣùgbọ́n Ọlọ́run ní ẹsẹ̀ kẹrin yẹn, ẹni tí ó pọ̀ tí ó jẹ́ ọlọ́rọ̀ ní àánú àti oore ọ̀fẹ́. Ohun tí Ọlọ́run kọ́kọ́ ṣe ni pé ó jí mi dìde. Ṣùgbọ́n ó mọ̀ pé kí n tó kú òní, nígbà tí n tí ní Jésù, mo jẹ́ òkú. Mo nígbà tí mo gba Jésù ní olùgbàlà mi àti olúwayé mi, a jí mi dìde. Ẹ wo ẹsẹ̀ kẹrin yẹn lẹ́ẹ̀kan sí i. Ó ní ṣùgbọ́n Ọlọ́run ẹni tí í ṣe aláàánú, tí ó ń ṣe ọlọ́rọ̀ ní àánú nítorí ìfẹ́ ńlá tí ó fi fẹ́ wa,
nígbà tí àwa tilẹ̀ ti kú nínú ìrékọjá wa ó sọ wá di ààyè pẹ̀lú Kristi ẹsẹ̀ 5. ṣùgbọ́n Ọlọ́run ìtàn ìyanu oore ọ̀fẹ́ yẹn ni wípé fún ẹni tó ti di àtúnbí nínú Jésù ó ti kúrò ní òkú ó ti di alààyè. ẹ̀mí Ọlọ́run ti sọ di alààyè. ó ti ní ìyè àìnípẹ̀kun Ọlọ́run, ìyẹn ni ẹ̀mí Ọlọ́run, ìyẹn ni ìyè Ọlọ́run nínú rẹ̀. ó sọ wá di ààyè fún wọn tó ti ní Jésù tó ń wò mí. ó ti kúrò lókú ó ti di alààyè. ó ti kúrò lókú ó ti jẹ́ni tí a ti gbé dìde. You have been raised to glory. Even in this world, that is the glory I'm talking about, is that you are no longer under the control of the world, and you should not be under the control of the world, because now you are alive. You have been resurrected and raised in Christ. ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 6 yẹn. fẹ́ni tó ti wà nínú Kristi báyìí ó ní Ọlọ́run sì ti jí wa dìde pẹ̀lú Kristi, ó sì ti mú wa jókòó pẹ̀lú rẹ̀ nínú àwọn ọ̀run nínú Kristi. lónìí mo wà nínú Kristi o, Jésù sì wà ní ọwọ́ ọ̀tún Baba. ó ní àti mú mi jókòó, mo wà nínú Kristi nínú ọ̀run ní ọ̀dọ̀ Ọlọ́run ní ọ̀dọ̀ Baba tí Jésù wà ní ọwọ́ ọ̀tún rẹ̀. ìtàn ìyanu oore ọ̀fẹ́ ńlá mọ̀ ní ilé o. Ọlọ́run, ṣùgbọ́n Ọlọ́run tó jẹ́ ọlọ́rọ̀ ní àánú àti oore ọ̀fẹ́, ó mú kúrò ní ipò òkú, ipò ẹni tí a ti dá lẹ́bi, ipò ẹni tí a ti darí láwọ́ èṣù ayé àti ẹ̀ṣẹ̀. ó sì ti wá jí mi dìde, ó wá gbé mi ga jókòó pẹ̀lú ẹ̀ nínú àwọn ọ̀run. ẹlẹ́kẹta, ó mú mi jọba pẹ̀lú ẹ̀ ní ti ẹ̀mí. ìyẹn pé mi ò sí lábẹ́ àkóso èṣù àti ẹ̀ṣẹ̀ mọ́. torí ẹsẹ̀ kẹsẹ̀ pé ní gbogbo ìgbà tí ó ń bọ̀ kí ó bá lè fi ọ̀rọ̀ oore ọ̀fẹ́ rẹ̀ àti ọ̀pọ̀ ìrékọjá hàn fún wa nínú ìṣun rẹ̀ sí wa nínú Kristi Jésù. arákùnrin, arábìnrin, èyí mọ̀ ga o. ẹni tó ní Jésù Kristi ó kò ní òkú, ó kò ní ẹni tí a ti dá lẹ́bi, ó kò ní ẹni tí a ń tẹ ọwọ́ èṣù ayé àti ẹran ara darí, sí ẹni tí a ti jíǹde, sí ẹni tí a ti mú jókòó nínú àwọn ọ̀run pẹ̀lú Kristi. fún ẹni tó ti jẹ́ pé nígbà tó bá yá tó kó nínú ayé yìí, torí ayé yìí fún ìgbà díẹ̀ ni, ọjọ́ ò lọ bí òréré, àkókò owó ò lọ nǹkan. fún ẹni tó kó nínú ayé yìí, mo ń sọ fún wa, ẹni yìí nípa oore ọ̀fẹ́ Ọlọ́run yóò jọba pẹ̀lú Jésù Kristi ní ayérayé. èyí ni ìgbàlà, èyí ni ìtàn ìyanu oore ọ̀fẹ́. ṣùgbọ́n ẹ̀kẹta, kí ni ìṣeéṣe rẹ̀ láti ṣẹlẹ̀ sí ọ? ní Yorùbá tí mo lè fún ní èbó mo kọ́ bí the possibility of it happening to you. Is it possible that you can have this experience? Is it possible that you can be redeemed and you can be raised, resurrected? mo ń sọ fún wa, ó lè ṣẹlẹ̀ sí ọ. oore ọ̀fẹ́ yẹn pọ̀ o. ẹ wo ẹsẹ̀ 8 àti 9. ó sọ, ó ní oore ọ̀fẹ́ ìgbàlà ó wà nípa oore ọ̀fẹ́ nípa ìgbàgbọ́. ẹsẹ̀ 8 ó ní nítorí oore ọ̀fẹ́ ni a fi gbà yín là nípa ìgbàgbọ́. oore ọ̀fẹ́ ni a fi gbà yín là nípa ìgbàgbọ́. èyí kì í ṣe nípa agbára yín ẹ̀yin fúnra yín, ẹ̀bùn Ọlọ́run ni. kì í ṣe nípa agbára mi ni mo fi ní ìgbàlà, ni mo fi di àtúnbí, ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. kí sì ni oore ọ̀fẹ́ Ọlọ́run náà? pé Jésù gba ikú mi kú, Jésù gba ipò mi kú, Jésù gba ẹ̀ṣẹ̀ mi sórí ara rẹ̀ ní orí igi ní Calvary láti lè wẹ̀ mí mọ́, láti lè pa ẹ̀ṣẹ̀ mi rẹ́ pẹ̀lú ẹ̀jẹ̀ rẹ̀. Ọlọ́run jẹ́ mímọ́, kò fojú kékeré ẹ̀ṣẹ̀, kò sì lè má ṣe ìdájọ́ ẹ̀ṣẹ̀. ṣùgbọ́n mo sọ fún wa, Ọlọ́run ti ṣe ìdájọ́ ẹ̀ṣẹ̀ nínú Jésù Kristi. ó ti kú ní ikú wa, ó fi ẹ̀mí rẹ̀ sílẹ̀ fún ẹ̀ṣẹ̀ wa, fún láti wẹ̀ wá mọ́, láti kú ní ipò wa. ó kú ikú wa, a sín, ó sì jíǹde láti gba ìdáláre wa, ìyè àìnípẹ̀kun fún wa. pé ẹnikẹ́ni tí ó bá gbàgbọ́ kí wọ́n bá ṣègbé, ṣùgbọ́n kí ó lè ní ìyè àìnípẹ̀kun. ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa ní ẹsẹ̀ 2 àti 9, ó ní pé oore ọ̀fẹ́ ni a ti fi gbà yín là nípa ìgbàgbọ́. èyí ni kì í ṣe ti ẹ̀yin tìkára yín, ẹ̀bùn Ọlọ́run ni. ó ní kì í ṣe nípa iṣẹ́ kí ẹnikẹ́ni má bàa ṣògo. ẹsẹ̀ 9 nù, ó ní kì í ṣe nípa iṣẹ́ kí ẹnikẹ́ni má bàa ṣògo. oore ọ̀fẹ́ yìí wá lè jẹ́ tiẹ̀ náà, oore ọ̀fẹ́ yìí lè jẹ́ tiẹ̀.
nǹkan méjì, God extends his grace in Christ for salvation. Ẹsẹ̀ kẹjọ nu. Ọlọ́run ti fi oore ọ̀fẹ́ fún ọ, ó nà sí ọ fún ìgbàlà rẹ nínú Kristi. Nínú Kristi ni, nínú Jésù Kristi. Ẹ̀kejì, man exercises his faith in Christ for salvation. Ó wá kù fún ọ láti fi ìgbàgbọ́ rẹ sínú Jésù Kristi. Ló wá tó lè ní ìrírí ìtàn ìyanu oore ọ̀fẹ́ yìí. Tí ìtàn rẹ ó yí padà kúrò ní òkú sí ẹni tí a jíǹde, kúrò ní ẹni tí a ń tọwọ́ èṣù àti ayé àti ẹ̀ṣẹ̀ darí sí ọwọ́ ẹni tí a ti gbé jókòó pẹ̀lú Kristi ní inú àwọn ọ̀run, kúrò lọ́wọ́ ẹni tí a ti dá lẹ́bi sí ẹni tó yẹ pé ńgbà tó bá kúrò ní ayé yìí ó ń lọ sí ayérayé pẹ̀lú Kristi ní ọ̀run láti bá gbé, láti bá jọba ní ayérayé. Bó ló ṣe lè jẹ́ tiẹ̀? Bó ló ṣe lè jẹ́ tiẹ̀? Òun náà ni pé kí o wá sí iwájú Kristi ní òní. Mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni ọ́. Ìwé Róòmù orí kẹta ẹsẹ̀ kẹwàá ní gbogbo ènìyàn ni ó ti ṣẹ̀, ni ó sá ti kùnà ògo Ọlọ́run. Ìwé Róòmù yìí kan náà ní ẹsẹ̀ kẹtàléníogún orí kẹta ẹsẹ̀ kẹtàlélógún ó ní gbogbo ènìyàn ni ó ti ṣẹ̀, ni ó ti kùnà ògo Ọlọ́run. Ẹsẹ̀ kẹwàá sọ pé kò sí olódodo kan, kò sí ẹnìkan, ẹ foríjì mi. Ẹ jẹ́ kí n tún bẹ́ẹ̀ sọ wípé ní inú ìwé Róòmù orí kẹta ẹsẹ̀ kẹwàá ó ní kò sí olódodo kan, kò sí ọ̀kan. Ẹsẹ̀ kẹtàlélógún orí kẹta yẹn wá sọ pé gbogbo èèyàn ni ó ti ṣẹ̀ tí ó ti kùnà ògo Ọlọ́run. Ohun àkọ́kọ́ tó gbọ́dọ̀ mọ̀ ni mo jẹ́ àlùfáà, mo jẹ́ olórí ẹ̀sìn, mo jẹ́ èèyàn dáadáa, ó dà, ṣùgbọ́n gbogbo èèyàn ló ti ṣẹ̀. Bíbélì ló sọ bẹ́ẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run ni. Ẹ̀kejì, òun wá ni pé fún ẹ̀ṣẹ̀ wa ohun tó tọ́ sí wa ní ikú. Níbi tí a ti bẹ̀rẹ̀ nínú wàásù yìí, ó ní ẹ̀yin tí ẹ ti kú nínú ẹ̀ṣẹ̀ àti ìrékọjá yín. A ti kú nínú ẹ̀ṣẹ̀ àti ìrékọjá wa. Ikú ayérayé ló ń dúró dè wá ní ọ̀run àpáàdé. Ṣùgbọ́n ìkẹta ni ìfẹ́ Ọlọ́run, pé Ọlọ́run fífẹ́ nǹkan pàápàá hàn sí wa ní èyí pé nígbà tí àwa jẹ́ ẹlẹ́ṣẹ̀, Jésù Kristi kú fún wa. Mo sọ fún ọ arákùnrin àti arábìnrin, Ọlọ́run fẹ́ràn rẹ, torí tí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún wa. Ọmọ bíbí kan ṣoṣo ni Jésù Kristi. Òun ni ó ń sọ ètò èèyàn yípadà sí ètò oore ọ̀fẹ́ ìyanu, tí ìyípadà oore ọ̀fẹ́ fún ìyípadà ń ṣẹlẹ̀ nínú ayé ènìyàn. Mo sọ fún ọ arákùnrin àti arábìnrin, ìfẹ́ Ọlọ́run wà fún ọ, ó sì ti san gbèsè ẹ̀ṣẹ̀ rẹ, Jésù Kristi ti san. Ẹlẹ́ẹ̀kẹrin, òun wá ní wípé kí o gba eléyìí gbọ́. Ìyẹn ni pé tí ìwọ bá gbàgbọ́ pé ẹlẹ́ṣẹ̀ ni ọ́, tó lè gbára ara ìlà, mọ̀ tí Ọlọ́run ti ṣètò ìgbàlà yẹn nínú Jésù Kristi. Ìgbésẹ̀ ìrònúpìwàdà ló ń ṣẹlẹ̀ yẹn, pé o ríra rẹ, o sì wá síwájú Ọlọ́run pé Ọlọ́run, mo mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni mí, dáríjì mi, dáríjì mi, dáríjì mi. Mo gba Jésù Kristi sínú ayé mi ní olùgbàlà mi. Fi ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn Jésù Kristi wẹ ẹ̀ṣẹ̀ mi rẹ́, sọ mí di ọmọ rẹ. Bí wọ́n sọ pé ẹni tó bá ṣe lé nínú ìwé Róòmù orí kẹwàá ẹsẹ̀ kẹtàlá pé ẹnikẹ́ni tó bá ké pe orúkọ Olúwa la ó gbàlà. Mo sọ ní ìbẹ̀rẹ̀ wàásù yìí ní ọjọ́ kejì oṣù kẹta 1993, òun náà ni mo ríra mi ní ẹlẹ́ṣẹ̀, tí mo jẹ́ òkú, mo wà lábẹ́ ìdarí èṣù, ẹ̀ṣẹ̀ àti ayé àti ẹran ara, tí mo sì wà lábẹ́ ìdálẹ́bi sí ọ̀nà ọ̀run àpáàdé. Ṣùgbọ́n mo wá rí oore ọ̀fẹ́ tó gbà nínú Kristi. Mo di ẹni tí a jí dìde, mo di ẹni tí a jí dìde, mo di ẹni tí a gbé sókè, tí a mú jókòó nínú àwọn ọ̀run nínú Kristi. Mo di ẹni tí ó ń lọ sí ilé ayérayé nígbà tí mo bá kúrò láyé. Kì í ṣe nípa agbára mi, ó ní oore ọ̀fẹ́ láti fi gbà mí là nípa ìgbàgbọ́. Èyí ni kì í ṣe ti èmi tìkára mi, ẹ̀bùn Ọlọ́run ni. Ó ní kì í ṣe nípa iṣẹ́ kẹ́nikẹ́ni mo bá ṣògo. Mi ò wá síwájú rẹ fún ìṣògo iṣẹ́ mi, mo wá láti wá ṣògo nínú iṣẹ́ Kristi, ẹni tí ó san gbèsè ẹ̀ṣẹ̀ mi, ẹni tó kú fún ẹ̀ṣẹ̀ mi, ẹni tó rà mí padà pẹ̀lú ẹ̀jẹ̀ rẹ̀, tó fi wẹ̀ mí mọ́ nígbà tí mo fi ìgbàgbọ́ mi sínú rẹ̀ gẹ́gẹ́ bí olùgbàlà mi. Oore ọ̀fẹ́ fún ìyípadà wa ń sọ fún ọ ètò yìí wípé ìtàn rẹ ó lè di ìtàn ìyanu oore ọ̀fẹ́. Èyí tí a sọ pé ṣùgbọ́n Ọlọ́run, nígbà tí mo jẹ́ ẹlẹ́ṣẹ̀, tí mo ń kú, tí mo sì lọ sí ọ̀run àpáàdé, ṣùgbọ́n Ọlọ́run tí ó jẹ́ ọlọ́rọ̀ ní àánú àti oore ọ̀fẹ́, ó gbà mí là nínú Kristi. Ó mú kí ìyìnrere kó wá sí ọ̀dọ̀ mi. Mo sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo lè fi ìgbàgbọ́ mi sínú Ọlọ́run. Lónìí mo di àtúnbí, èyí náà lè jẹ́ ìtàn rẹ̀. Lónìí mo jẹ́ ọmọ Ọlọ́run, èyí náà lè jẹ́ ìtàn rẹ̀. Lónìí mi ò sí nínú ìdarí ẹ̀ṣẹ̀ mọ́, èmi náà lè jẹ́ ẹ̀ṣẹ̀ rẹ̀. Kí Ọlọ́run kí ó ràn wá lọ́wọ́. Ayé náà jẹ́ ìtàn rẹ̀. Kí Ọlọ́run kó ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run, mo ṣe yín lọ́ba o fún ọ̀rọ̀ yín.
àwọn tí ó ti wò wá ẹ jẹ́ kí ìtàn ìyanu oore ọ̀fẹ́ yìí kó jẹ́ tiwọn kí wọ́n lè gba Jésù fáwọn tí ò tí ì di àtúnbí fáwọn tó ti níyìn kí wọ́n máa gbé nínú òmìnira àti òye òtítọ́ yìí kí wọ́n sì lè máa sọ fún àwọn mìíràn ògo ni fún orúkọ yín Jésù Olúwa wa àmín. mo ń fi àkókò yìí kéde ètò pàtàkì fún ẹ̀yin òwòrán wa tí ó ń bọ̀ ní inú ìjọ wa Faith Baptist Church Stadium area Ògbómọ̀ṣọ́ èyí tí ṣe ìpàgọ́ conference wa ọdọọdún fún àwọn olùṣọ́ àgùntàn àti àwọn òṣìṣẹ́ ìjọ a pè ní èdè òyìnbó ní Pastors and Church Workers Conference. ètò yìí yóò wáyé yóò bẹ̀rẹ̀ láti ọjọ́ ajé Monday oṣù kejì tí í ṣe ọjọ́ kẹjọ oṣù kejì ọdún 2021 yóò sì parí ní àṣálẹ́ ọjọ́ kẹwàá oṣù kejì tí í ṣe Wednesday ọjọ́rú. That is the program. Pastors and Church Workers Conference we start on Monday, February the 8th, and we end on the evening of Wednesday, February the 10th, 2021. Mo ń fi àkókò yìí pè wá ó jẹ́ ìpàgọ́ tí Ọlọ́run ti máa ń bùkún àwọn olùkópa. ọ̀rẹ́ mi Don Watebanga ajínrere ni láti ìlú Crossville, Tennessee ní ìlú Amẹ́ríkà ọdọọdún ló ti yóò wà ní ọdún yìí náà nípò oore ọ̀fẹ́ Ọlọ́run. ọ̀rẹ́ mi tí ṣiṣẹ́ kiri missionary Malcolms láti ìlú Àbújá òun náà ń bọ̀ àti àwọn ìránṣẹ́ Ọlọ́run bíi bàbá wa Reverend Dr. Solomon Olabi, Reverend P.R.O. Lawal, Reverend Jídé Pópọ́lá àti àwọn ìránṣẹ́ Ọlọ́run náà. a ó ní àkókò ìdánilẹ́kọ̀ọ́ a ó ní àkókò ìwàásù tí ó ru wá sókè ibi gbígbé àti oúnjẹ ọ̀fẹ́ ni tí a ṣètò nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. a fẹ́ kẹ́ forúkọ sílẹ̀ tẹ́ bá fẹ́ láti wá ní àwọn ohun tí wọ́n fi sí iwájú wa tẹ́ ti lè kàn sí wa. You can reach us at our social handle and our emails that are on the screen at this time. lẹ́ẹ̀kan sí mo kí wa à ń retí wa a sì gbàgbọ́ pé ìpàgọ́ yìí yóò jẹ́ ìbùkún fún ẹnì kọ̀ọ̀kan kí Ọlọ́run kí ó bùkún yín àmín. a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí ó jáde pé kì í ṣe àròsọ ó sì jẹ́ ohun tí a ti sọ tẹ́lẹ̀ ló ṣẹlẹ̀ àti pé bá a ṣe lè dé ọ̀run ó jẹ́ òtítọ́ tí ó hàn wípé tó bá tún ara rẹ lẹ́lẹ́ṣẹ̀ tó sì mọ̀ pé nítorí ẹ̀ṣẹ̀ rẹ ó jẹ̀bi ikú ọ̀run àpáàdì ó mọ̀ pé Jésù kú asín ó sì jí dìde nítorí rẹ tó bá ti gbà á sínú ayé rẹ ìwọ náà ó di ọmọ Ọlọ́run. Jòhánù orí kìíní ẹsẹ̀ 12 wípé ní àwọn tí ó bá gbà á òun ni a fi agbára fún láti di ọmọ Ọlọ́run. ǹjẹ́ o fẹ́ gba Jésù lónìí o lè ṣe lójú ẹsẹ̀ tẹ́rì rẹ bá níbi tí o wà yẹn kí o sì gbàdúrà tí o rọrùn báyìí tẹ̀lé mi wípé Jésù ọmọ Ọlọ́run ṣàánú fún èmi ẹlẹ́ṣẹ̀ kí o sì gba ọkàn mi là. mo gbàgbọ́ pé ikú sísin àti àjíǹde rẹ ó san gbèsè ẹ̀ṣẹ̀ mi mo gbà ọ́ sínú ọkàn mi gẹ́gẹ́ bí olùgbàlà mi lónìí. Jésù mo dúpẹ́ torí pé o ti fún mi ní ìyè àìnípẹ̀kun lọ́fẹ̀ẹ́. Jésù Olúwa wa àmín. ǹjẹ́ ẹ̀yin ti ké pe orúkọ Olúwa bí? inú wa ó dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. tí ẹ bá lè pe sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa wọ̀nyí tí wọ́n ti fi sórí afẹ́fẹ́ yìí 070 87 68 2122 070 87 68 2122 tàbí 070 38 08 56 52 070 38 08 56 52 tàbí 070 55 30 74 92 070 55 30 74 92. àgbà Ọlọ́run gbọ́ pé ní ọjọ́ mẹ́jọ ẹ ó tún ní àkókò tí ó lágbára tí yóò tún jẹ́ ohun tí ó ràn yín lọ́wọ́ ní inú ìrìn àjò ayé yín. ẹ ṣé púpọ̀ ó dàbọ̀.